This is sick battery. I'm a conjure jáde nù. Mo máa ń jókòó. Owó ẹ máa fọwọ́ mú. Ó ní irinṣẹ́ adóyè tó wà ní ọ̀pọ̀ pé kí n jọ kí n bá wọn pàṣẹ ẹ̀ fún wá gbé mo ní láti ọdún wo. Tani. Àwọn gan táwọn gbé lọ́ọ̀kù lójoojúmọ́ ti ra àrí irinṣẹ́ ara wa. Ọdún ìyàtọ̀ ọdún wo ló jẹ̀ fẹ́ máa wá níṣẹ́ wá. Ẹ gbé báyìí. Ẹ̀yin tó yẹ pé irinṣẹ́ onírinṣẹ́ ní kóòtù. Ó máa jókòó lẹ́nu. No, ilé àjókòó lẹ́nu. Àjókòó yìí. Ilé ó máa jókòó lẹ́nu. Lithium. Lithium.